Praise the Lord. Hallelujah. There are still some sitting in front. Àwọn ìjókòó kan ṣì wà lófo níwájú. It's better you migrate there and there. Ìbá ti dáa fún ọ jùlọ pé kó o sún síwájú. The first blessing in the church of God comes through obedience. Ìbùkún ìpele àkọ́kọ́ tí èèyàn rí gbà nínú ìjọ Ọlọ́run ló èèyàn máa rí gbà nípasẹ̀ ìgbọ́ràn. When we disobey in the presence of God, Nígbà tí èèyàn bá ti ṣàìgbọ́ràn níwájú Ọlọ́run, there is no blessing there. kò sí ìbùkún fún ẹni bẹ́ẹ̀. So let the usher perfect it. Ẹ̀yin aṣọ́nà ó yá ẹ ṣiṣẹ́ yín. Those ushers you are seeing, they are ministers of God. Ṣé láwọn aṣọ́nà tá a rí yẹn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n o? So try to obey them. Ìwọ rí dájú pé ohun tó bá ti sọ fún ọ ṣe. I want us to shout hallelujah to God. Mo fẹ́ ká hallelujah sí Ọlọ́run. And before them, Ṣùgbọ́n ká tó ṣe eléyìí, today we have started the program now. a ti bẹ̀rẹ̀ ètò náà báyìí. By the grace of God, we round up at the exact time. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a fẹnu ètò náà kò ní àkókò gan tá a sọ pàtó. And all the ministers of men and women, Mo pe gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin lóbìnrin. far on here, I don't mind. Some are still coming according to their own. Àwọn kan ti wà bí, àwọn kan náà ṣì ń bọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà wọn ṣe jìnnà sí. We're going to meet in this night. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run yìí, a ó ní ìpàdé ní alẹ́ yìí. On the mountain. Ìyẹn ní orí òkè. It's 2.5 program. Ó jẹ́ wákàtí méjì àbọ̀ la ó fi ṣe. Tomorrow 9 a.m. to 10 to 12 rather. Lọ́la náà, aago 9 sí 12 náà. The same thing in the evening we hear by 4. Bá tún di ìrọ̀lẹ́ ọ̀la bíi tòní, a ó tún wà níbí láago 4. Ministers of God likewise. Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà bí ó ṣe rí náà ni, We meet on the mountain. a ó tún pàdé lórí òkè. And on Wednesday also the same thing, coupled with our normal program wait and get. Ní ọjọ́ Wednesday, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ó ṣe tún rí, a ó sì ṣe papọ̀ mọ́ ilé ìta máa ń ṣe lọ́jọ́ Wednesday ta kò dé wait and get lórí òkè. Then we finish everything here on Wednesday evening. Tó bá wá di ìrọ̀lẹ́ Wednesday yẹn, à á parí gbogbo ètò níbí yìí. Friend, I want to assure you and I know Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ fi dá yín lójú, ó sì dá mi lójú gbangba wípé before the end of this program, you will never be the same. amen. Tí ètò yìí kó tó parí, ayé yín ò ní wà bákan náà mọ́. If the Lord touch your heart to stay behind, okay, and you can take care of yourself. Tó o bá Ọlọ́run bá fọwọ́ tẹ́ ọ lọ́kàn láti wà lọ́wọ́ ẹ̀yìn, ó dáa náà. To stay behind. And all the ministers enjoy with the minister and his wife. Pé tó o bá lè dúró náà lẹ́yìn ìgbà tá a bá parí ètò, ó dáa náà, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run àtayá wọn, wọ́n gbọ́dọ̀ dúró. I repeat again. Ó tún tú ọ̀rọ̀ yẹn sọ o. Any battle you have been passing through Gbogbo ogun tó ti ń là á kọjá tẹ́lẹ̀ before the end of this program, kí ètò yìí ó tó parí. that is another prophecy. Àsọtẹ́lẹ̀ mìíràn ló ń jáde yẹn. You will never find them again. Amen. O ò ní rógun náà mọ́. And I assure you,
Mo dẹ̀ fi dá ọ lójú. Everything rendered dead Gbogbo ohun tí a ti sọ dòkú in your life nínú ayé rẹ during this program, ní àkókò tí a ń ṣètò yìí. it shall come alive. Yóò gba ìyípadà. The doors of next year Lẹ̀kùn ọdún tó ń bọ̀ yẹn. shall be widely open for you. A ó ṣí gbàgàdà fún ọ ni. Don't worry yourself any sickness that you might have been encountering. Má bẹ̀rù o, bá tẹ̀ ní àìsàn kan tó ti ń dojú kọ. Just put your faith in Jesus. Ṣùgbọ́n mo fẹ́ kó o fi ìgbàgbọ́ rẹ sára Jésù Kristi. Jesus is going to touch you Jésù yóò fọwọ́ tọ́ ọ. and you will be completely whole. Ó dẹ̀ ní ìmúláradá pípé. I want you to join me as you shout 7 hallelujah. Mo fẹ́ kó o darapọ̀ mọ́ mi bí a ṣe fẹ́ lọ kí hallelujah méje báyìí. Shout it, let your voice roar like a lion. Wàá jẹ́ kí ohùn rẹ ó búramúramù bí kìnìún. It will open heaven for you. Èyí yóò sì ṣí ọ̀run rẹ. Shall we go? Hallelujah. I'm going to shout it the second time. Ẹlẹ́ẹ̀kejì yára tuntun kéwù. I told the people when they said the sun is too much, that it's going to be. I said, don't worry. The person that said we should start the program, he owns the sun. He's going to take care of the sun. Nígbà tá a bẹ̀rẹ̀ àwọn èèyàn ní òrìn pọ̀ jù, mo ní ẹ má yọra yín lẹ́nu. Ẹni tó ní ká ṣe láago mẹ́rin, òun ló ní òrùn, yóò ṣe ohun tó tọ́ nípa ẹ̀. I want you to shout another one. Mo tún fẹ́ kó o kí hallelujah mìíràn. This time you try to jump up Eléyìí tó o bá ti ń ké tọ́ sókè pẹ̀lú ẹ̀ o. and every shackle shall be broken. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni yóò sì já dànù. 7 hallelujah. Hallelujah méje. Shall we go? Ó yá o. Hallelujah. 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 The last one. Eléyìí tó wá kẹ́yìn báyìí. Shout this 7 one. Wàá tún ké méje yìí. After it, you begin to shout at the top of your voice, glory, glory, glory. Lẹ́yìn eléyìí, wàá sáà máa kígbe ògo, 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 ògo. The Lord told me something recently. Ọlọ́run bá mi sọ ọ̀kan láìpẹ́ yìí. If the glory of man is destroyed, Pé bí ògo ènìyàn bá bàjẹ́, taken away or used by another person, bóyá wọ́n jagbà lọ́wọ́ ẹ̀ ni àbí èèyàn mìíràn ti lò ó. the God of glory make himself a glory in such a people's life in Israel. Ọlọ́run ògo yóò wá sọ ara rẹ̀ di ògo nínú ayé ẹni bẹ́ẹ̀. Shout this 7 hallelujah with a thunderous glory. Màá fẹ́ kó kí hallelujah yìí pẹ̀lú ògo tó sán bí àrá. Shall we go? Ó yá hallelujah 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 ògo. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God,
That is your name. That is your name. Everyone, never hear your glory, Almighty God. That is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, you are the Lord. That is your name. That is your name. You will never share glory with anyone. You will never share glory with anyone. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are worthy, oh Lord. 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 Ẹ ṣeun. Lift up your two hearts. Ẹ gbọ́wọ́ ibi sókè. Let the Lord. Kẹ́ wá sọ fún Ọlọ́run. Let heaven open for me now. Olúwa jẹ́ kọ́run ó ṣí fún mi báyìí o. And don't let me go back the way I came. Má sì jẹ́ n padà bí mo ṣe wà. Open your voice more than anybody. Jọ̀ọ́ gbóhùn rẹ sókè ju gbogbo ènìyàn lọ. Let heaven open for me, O Lord. Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí fún mi. And let me never go back as I came. Má sì jẹ́ n padà bí mo ṣe wá. Open your mouth, Lord, and clear. Olúwa jẹ́ kí ọ̀run ṣí fún mi. Má jẹ́ padà bí mo ṣe wá, Olúwa.
Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí fún mi. Má jẹ́ ń padà bí mo ṣe wá Ọlọ́run. Má jẹ́ ń padà bí mo ṣe wá. Ọlọ́run jẹ́ kí ọ̀run kó ṣí fún mi. Jẹ́ kí ọ̀run kó ṣí fún mi. Má jẹ́ ń padà bí mo ṣe wá Olúwa. Má jẹ́ ń padà bí mo ṣe wá. Olúwa jẹ́ kí ọ̀run ṣí fún mi. Ọ̀run jẹ́ ó ṣí fún mi lónìí. Olúwa jẹ́ kí ọ̀run kó ṣí fún mi lónìí. Má jẹ́ ń padà bí mo ṣe wá. Má jẹ́ ń padà bí mo ṣe wá. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ọ̀run ṣí fún mi. Jẹ́ kí ọ̀run ṣí fún mi. Jẹ́ kí ọ̀run ṣí fún mi. Lórúkọ Jésù. Olúwa má jẹ́ ń padà bí mo ṣe wá. Olúwa má jẹ́ ń padà bí mo ṣe wá. Olúwa ṣàánú fún mi. Jẹ́ kí ọ̀run kó ṣí fún mi. Jẹ́ kí ọ̀run kó ṣí fún mi. Lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀run ṣí fún mi. Ọlọ́run jẹ́ kí ọ̀run ṣí fún mi. Má jẹ́ ń padà bí mo ṣe wá lónìí Ọlọ́run. Má jẹ́ ń padà bí mo ṣe wá lónìí Olúwa. Olúwa jẹ́ kí ọ̀run ṣí fún mi. Olúwa jẹ́ kí ọ̀run ṣí fún mi. In Jesus' name we pray. Amen. Lord, by your mercy, Olúwa nínú àánú rẹ̀ let me receive the first miracle. jẹ́ kí n rí ìbùkún àkọ́kọ́ gbà. Let me receive the first miracle. Ìbùkún àkọ́kọ́ jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ìyanu àkọ́kọ́. Ìyanu àkọ́kọ́ jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Let me receive, by your mercy, O God, Nínú àánú rẹ̀ Olúwa let me receive the first miracle. jẹ́ kí n rí ìyanu àkọ́kọ́ gbà. Lift up your two hands and thank Ó God. yá gbọ́wọ́ rẹ̀ sí gbogbo sọ fún Ọlọ́run. Olúwa nínú àánú rẹ̀ jẹ́ kí n rí ìyanu àkọ́kọ́ gbà. Jẹ́ kí n rí ìyanu àkọ́kọ́ gbà. Àtẹ̀mí àtọmọ lórúkọ Jésù. Olúwa nínú àánú rẹ̀ ìyanu àkọ́kọ́. Olúwa jẹ́ kí n rí. Olúwa jẹ́ kí n rí. Olúwa jẹ́ kí n rí ìyanu àkọ́kọ́ lórúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí. In Jesus' name we pray. Read this last prayer. Ẹ jẹ́ ká gbàdúrà tó kẹ́yìn yìí. We say that Ká tó jókòó. any demon Gbogbo dímọ́nì or agent of darkness àbí ikọ̀ òkùnkùn that follow me here, tó sì mí débi. let the angels of God destroy them with fire. Jẹ́ kí áńgẹ́lì Ọlọ́run fi iná jó wọn. Open your mouth and pray. Bóyá láì lọ kó gbàdúrà. Olúwa gbogbo ẹ̀mí àti òkùnkùn tó sì wá sí lónìí. Olúwa jẹ́ kí wọ́n kó orúkọ sọ̀rọ̀ lórúkọ Jésù. Iná rẹ̀ kó orúkọ sọ̀rọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ni mo gbé èyí tó sì wá sí mi lónìí. Iná àti òkúya kó orúkọ sọ. Iná ìkóyà orúkọ sọ. Iná olóyà jó wọn lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí àti òkùnkùn ní tó sì wá sí mi lónìí. Lórúkọ Jésù. Olúwa ló yọ wọn sọ. Iná olúwa jó wọn. Iná olúwa jó wọn. In Jesus' name we pray. Almighty Father, we want to bless your name. Ọlọ́run alágbára fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for this grace you have given unto us. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa yìí. It's not by might, Kì í ṣe ipá wa, and it's not by our power. kò dẹ̀ ń ṣe agbára wa. By the Spirit of God, Ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run. Spirit of the living God, Ẹ̀mí Ọlọ́run alààyè. we are here according to your command. A wà níbí gẹ́gẹ́ bí àṣẹ yín. We know you are here before we are here. A sì mọ̀ pé ẹ ti débí ká tó dé. Thank you for your glory in our midst. A dúpẹ́ fún ògo yín nínú ayé wa. Thank you for what you want to do. A dúpẹ́ fún ohun tẹ́ fẹ́ ṣe. Thank you for your power. A dúpẹ́ fún agbára yín. Accept our praises in Jesus' name. Amen. Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Holy Ghost divine, Ẹ̀mí mímọ́ látòkè wá. come against all kind of powers of air, Gbogbo agbára àwọn àpá àdìbò ṣe lòdì sí wọn. territorial demons, I bind you. Gbogbo ẹ̀mí àyíká mo gbé yín dè. Witchcraft, I bind you. Gbogbo àjẹ́ bóyá mo gbé yín dè. Babylonian power, I bind you. Gbogbo agbára Bábílónì mo gbé yín dè. Marine kingdom, I bind you. Gbogbo agbára ìsàlẹ̀ odò mo gbé yín dè. Every household forces, I bind you. Gbogbo agbára ìdílé mo gbé yín dè. And I command the sword of the Lord to destroy them. Mo sì pàṣẹ idà Olúwa kó pa wọ́n run. Father, release your blessing. Bàbá ẹ tú ìbùkún yín sí wa lórí. Let there be salvation. Jẹ́ kí ìgbàlà ó wà. Let your healing manifest. Olúwa jẹ́ kí ìwòsàn yín ó farahàn. I ask that your miracle shall locate us. Mo béèrè pé kí ìyanu yín kó wá wa kàn. In the name of Jesus. Lórúkọ Jésù.
The battle we're about to be passing to, I pray you give us the grace to overcome. Gbogbo ogun tá a ti ń là kọjá, mo béèrè fún oore ọ̀fẹ́ kí a lè borí wọn. Your church are standing before you. Ìjọ yín ló dúró níwájú yín yìí. Jesus Christ, Jésù Kristi, fulfill your word. ẹ mú ọ̀rọ̀ yín ṣẹ. In Jesus' name we pray. Amen. Louder, amen. Amen. We are sit. Ẹ jọ̀ọ́ ẹ já jókòó. Blessed be to the name of the Lord. Ògo ni fún orúkọ Olúwa. Thank God for these 3 days. A dúpẹ́ fún ọjọ́ mẹ́ta yìí. Thank God for what He has in stock for you. A dúpẹ́ fún ohun tó ti ní ní ìpamọ́ fún ọ. The eyes has not seen it, the heart has never perceived it, Ojú kò tí ì rí, ọkàn ò tí ì rò. he has never heard it. Etí kò sì tí ì gbọ́. What He has in stock for you. Ohun tó ní ní ìpamọ́ fún ọ. No demon, no principalities, Kò sí ẹ̀mí èṣù àbí agbára Sátánì can hinder what you wanted to do. tó lè di ohun tó fẹ́ ṣe lọ́wọ́. So lift up your head, O you gates, Ó ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. and be lifted up, you everlasting door. Kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. And the King of glory might come in. Kí ọba ògo kí ó lè wọlé. So who is the King of glory? Ta ni ọba ògo? The Lord strong and mighty Olúwa tí ó le tó sì ní agbára. is the King of glory. Òun ni ọba ògo. Today, Lónìí yìí, the general theme for this program is great grace. ohun tó jẹ́ àkọmọ̀nà fún ètò tá à ń ṣe yìí, òun ni oore ọ̀fẹ́ ńlá. And what He spoke that and what He directed for us to examine is destroy this temple. In 3 days, I will raise it up. Ohun tó sì darí wa láti gbé yẹ̀wò ni pé ẹ wó tẹ́ḿpìlì yìí palẹ̀ ní ọjọ́ mẹ́ta máa sì gbé dìde. So I am addressing it as the grace to rebuild the temple. Mo wá fẹ́ gbé kalẹ̀ bí eléyìí wípé oore ọ̀fẹ́ láti tú tẹ́ḿpìlì náà kọ́. The grace to rebuild God's temple. Oore ọ̀fẹ́ láti tú tẹ́ḿpìlì Ọlọ́run kọ́. The Lord God is a God of grace. Ọlọ́run wa ó jẹ́ Ọlọ́run olóore ọ̀fẹ́. In the book of Psalm 84, Nínú ìwé Psalm 84, I read the last 3 verses. màá ka ẹsẹ̀ mẹ́ta tó kẹ́yìn níbẹ̀. For a day in your court is better than 1,000. I would rather be a doorkeeper in the house of my God than dwell in the tent of the wickedness. But the Lord God is a sun and shield. To the Lord will give grace and glory. No good thing will be withheld from those who walk uprightly. Nítorí pé ọjọ́ kan nínú agbára rẹ̀ ṣáájú ẹgbẹgbẹ̀rún ọjọ́ lọ. Mo fẹ́ kí kúkú máa ṣe àdènà ní ilé Ọlọ́run mi ju láti máa gbé àgọ́ ìwà búburú. Nítorí Olúwa Ọlọ́run lé ọrùn àti asà. Olúwa yóò sì fi fúnni ní oore ọ̀fẹ́ àti ògo. Kò sí ohun rere kan tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ń rìn déédéé. Grace came from the Lord Jesus Christ, Oore ọ̀fẹ́ ti ọ̀dọ̀ Jésù Olúwa wá from God Almighty. láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè. When grace is with man, Nígbà tí oore ọ̀fẹ́ bá wà pẹ̀lú ènìyàn, the door of God's glory open for you. ọ̀lẹ̀kùn ògo Ọlọ́run máa ń ṣí sílẹ̀ fún ọ ni. But when the grace is not there, no matter how try, labor, struggle, you are, glory may not manifest. Bí oore ọ̀fẹ́ Ọlọ́run yìí bá ti ká kúrò, ó ti wù kó làkàkà
kó gbìyànjú tó kò ní sí ọ̀nà. Right from the Garden of Eden, the temple of God, the citadel of God were full of glory. Láti inú ọgbà Édẹ́nì wá ló ti jẹ́ wípé ibi tí Ọlọ́run tẹ̀dó sí tí a pè ní tẹ́ḿpìlì Ọlọ́run ó kún fún ògo. And the grace was given to Adam and Eve A sì fún Ádámù àti Éfà ní oore ọ̀fẹ́ without any labor. láì sí làálàá. So grace is an unmerited favor. Tí a bá sọ̀rọ̀ oore ọ̀fẹ́ ó jẹ́ ojú rere tí ò tọ́ sí ènìyàn. After the Lord has already built his own house on earth in the Garden of Eden, Nígbà tí Ọlọ́run ti kọ́ ilé tirẹ̀ sí inú ayé nínú ọgbà Édẹ́nì, the Garden of Abundance, ọgbà ọ̀pọ̀lọpọ̀. he created man in his own image. Ó sì dá ènìyàn ní àwòrán ara rẹ̀. After he created them in his own image, Nígbà ló sì ti dá ní àwòrán ara rẹ̀ tán by grace, nípa oore ọ̀fẹ́ náà ni. through that grace, Àti nípa oore ọ̀fẹ́ kan náà he gave them gifts. ó fi ẹ̀bùn fún wọn. Through that gift, Nípa ẹ̀bùn yìí he handed over everything into their hand. bẹ́ẹ̀ ló fa ohun gbogbo lé wọn lọ́wọ́ In the Garden of Eden. nínú ọgbà Édẹ́nì. And the devil saw it. Èṣù wá rí eléyìí. They are full of the grace of God, carry the glory of God. Wọ́n kún fún oore ọ̀fẹ́ Ọlọ́run wọ́n sì gbé ògo Ọlọ́run. That these people, Bí àwọn wọ̀nyí o, they are in God's image. wọ́n wà ní àwòrán Ọlọ́run. I heard somebody saying somewhere Mo gbọ́ téèyàn kan sọ níbì kan that I will have been created in the white country. I'll be created like a European, like a white man. My life will have been better like this. ó ní ìbáwù mi ká bí mi ní ilẹ̀ àwọn ènìyàn funfun ìyẹn àwọn òyìnbó ó ní ayé mi ìbá sàn ju eléyìí lọ. I look at it. Mo wá wojú rẹ̀. And I remember, Mo rántí God has not created anybody like Ojibo or created black. What I knew, he created his own image. mo wá rántí wípé Ọlọ́run ò dá òyìnbó kò lè dá ènìyàn dúdú lọ́tọ̀ ohun kan ṣoṣo tó dá òun làwòrán ara rẹ̀. And then I thank God one day and I was listening to one of my father in the Lord, Archbishop Idausa, and he said, let anybody call me anything. I am not a monkey. I am not a black man. I am an image of God. I say, thank God. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo gbọ́ lẹ́nu bàbá mi ní Olúwa kan Archbishop Dausa nígbà tó ń sọ̀rọ̀ ó ní jẹ́ kẹ́nikẹ́ni ó pè mí lóhun tó wù mí ń ṣe ọ̀bọ mí ń ṣe ènìyàn dúdú ohun tí mo jẹ́ ni àwòrán Ọlọ́run inú mi dùn mo ní èyí sì tọ́. God created us, you that is looking at me, by his grace as his own image. Ìwọ tó ń wò mí yìí Ọlọ́run dá wa gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Anything contrary to that image today, I am going to rebuke it in the name of the Lord, and it will disappear in your life. Amen. Gbogbo ohun tó bá lòdì àbí tó tako àwòrán Ọlọ́run yìí mo bá wí lónìí yóò sì pòórá kúrò nínú ayé rẹ̀. The image of God Àwòrán Ọlọ́run through the grace of God. nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run. Receive the gift of God. Ó gba ẹ̀bùn Ọlọ́run. The gift of God Ẹ̀bùn Ọlọ́run yìí opened up for his own dominion. ló wá ṣílẹ̀kùn fún ìṣàkóso. So through the grace we have the gifts.
nípa orí ọ̀fẹ́ la rí ẹ̀bùn gbà. Anything on earth, glory, blessing, wisdom, knowledge, wealth, they are under the grace of God. Gbogbo ohun nínú ayé, ògo, ìbùkún, ọgbọ́n, ìmọ̀, gbogbo ẹ̀ pátápátá abẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run náà wà. And it was given to man Ọlọ́run sì fi lé ènìyàn lọ́wọ́ as an his own image. gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. In the place I read, Níbi tí mo kà á, say for a day in the court, that is the house of God, the temple of God, is better than 1,000 with the wicked ones. ó ní ọjọ́ kan níwájú Ọlọ́run, nílé Ọlọ́run, ní tẹ́ḿpìlì Ọlọ́run, ó sàn ju ẹgbẹẹgbẹ̀rún ọjọ́ lọ ní àwùjọ àwọn ènìyàn búburú. In the temple of the wicked ones, Ní ilé àwọn ènìyàn búburú. in the temple of forces of darkness, Ní ilé àwọn agbára òkùnkùn. in the house and the tent of worldly forces. Nínú ilé àbí àgọ́ àwọn agbára ayé. Because in the house of God, Nítorí pé nínú ilé Ọlọ́run, in the temple of God, nínú tẹ́ḿpìlì Ọlọ́run, there is a sun there. oòrùn kan ń bẹ níbẹ̀. Not the sun we are talking the other time that is scorching us. The sun, invincible sun, shining upon all. Kì í ṣe oòrùn ilé tí mo fẹnu kàn lẹ́ẹ̀kan tí ń tani lára, ṣùgbọ́n ó jẹ́ oòrùn àfojúrí èyí tí ń tàn nínú ẹ̀mí tòkòtòkò. Brethren, when God created us with His grace, He gave us a sun to give us light in the spirit realm to shine. Ẹ̀yin ará, nígbà tí Ọlọ́run tó dá wa yìí, ó fún wa ní oòrùn kan tó dúró gẹ́gẹ́ bí ògo kó máa tàn fún wa nínú ẹ̀mí. I want you to think of it. Ìwọ náà mo fẹ́ kó o rò ó. When the sun is really beating, Nígbà tí oòrùn bá ń mọ̀, you as a person, ìwọ gẹ́gẹ́ bí ènìyàn kan, very difficult to stand on it. ó máa ń ṣòro fún wa láti dúró nínú rẹ̀. That is how it is, brethren. Brethren, let your mind be here. Have a very few minutes. That is how it is when God created you. He Bẹ́ẹ̀ put you in a house, a temple, a place of a great covering by His own Son. bẹ́ẹ̀ náà lórí nígbà tí Ọlọ́run dá ọ, ó fi ọ sínú tẹ́ḿpìlì kan pẹ̀lú oòrùn tó jẹ́ pé ó jẹ́ tiẹ̀. Hallelujah. Hallelujah. Not that sun alone. Kò tí ń ṣe oòrùn yìí nìkan. Let me prophesy Ẹ jẹ́ n wá sọ àsọtẹ́lẹ̀ and declare this word. kí n sì sọ ọ̀rọ̀ yìí. You are no more under that sun. Ó sì lábẹ́ oòrùn yẹn mọ́. That's why the enemy have different forces and power. Òun ni àwọn ọ̀tá tí wọ́n fi ní oríṣiríṣi agbára àti ipá. As God liveth and His Spirit lives, Bí Olúwa sì ti ń bẹ àti tí ẹ̀mí rẹ̀ ń bẹ pẹ̀lú. the Lord will restore that sun for you. Amen. Ọlọ́run yóò dá oòrùn rẹ̀ yẹn padà fún ọ. Not the sun alone, Kò tún ṣe oòrùn yìí nìkan. and a shield. Àti àṣà. A shield Àṣà to protect you. láti dáàbò bò ọ́. To protect you. Láti dáàbò bò ọ́. In the house of God, in the temple of God, in the kingdom of God. Nínú ilé Ọlọ́run, nínú tẹ́ḿpìlì Ọlọ́run, nínú ìjọba Ọlọ́run Elédùmarè. You are not created
for any forces to come into you. A ò dá ọ pé kí àwọn ipákípá wọ̀nyí láti máa tọ̀ ọ́ wá. You are shielded. A dáàbò bò ọ́. God created you by his grace and shielded you. Ọlọ́run fi oore ọ̀fẹ́ rẹ̀ dá ọ, ó sì dáàbò bò ọ́. And shielded you. Ó dáàbò rẹ̀ bò ọ́. When he created you. Nígbà tó dá ọ. As in his own tenant. As you as a tenant. Nínú ohun tó jẹ́ àgọ́ rẹ̀ èyí tí ó fi ìwọ ṣe. And glory. Pẹ̀lú ògo. Glory. Ògo. A Shekinah glory. Ògo tó ń tàn lọ́pọ̀lọpọ̀. God has a glory. Ọlọ́run ní ògo kan. Man has a glory. Ènìyàn ní ògo. So this glory is the connection with God and man. Ògo yìí òun ló sì so ènìyàn pọ̀ mọ́ Ọlọ́run. Anywhere man is, God is there. Níbikíbi tí ènìyàn bá wà, Ọlọ́run ń bẹ níbẹ̀. Anywhere man is, when the glory is there, Níbi tí ènìyàn bá wà, tí ògo rẹ̀ sì ń bẹ níbẹ̀ pẹ̀lú. the presence of God, the Father, the Son, and the Holy Ghost is there. Wàláhì Ọlọ́run Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́ ń bẹ níbẹ̀. The glory of the Lord. Ògo Ọlọ́run. Bible says, Bíbélì wípé your world ní gbogbo àgbáyé is full of his glory. kún fún ògo rẹ̀. Not that one alone. Kì í ṣe èyí nìkan o. He put good things. Ó tún mú àwọn ohun rere. He put good Ó things fi àwọn ohun rere in it sínú rẹ̀ by his grace. nípa oore ọ̀fẹ́ rẹ̀. And he made a man to take dominion of this. Ó wá jẹ́ kí ènìyàn kó máa ṣàkóso nípasẹ̀ yìí. Listen to me, everybody. Ẹ gbọ́ mi gbogbo ènìyàn, ẹ gbójú sókè bí. The devil saw it. Nígbà tí èṣù rí èyí, The Satan saw it. Sátánì rí. The deceiver saw it. Ẹlẹ́tàn yìí ó rí. How can God give all these things to man and shield him and make him in his own temple? Pé báwo lènìyàn ṣe lè nírú àǹfààní yìí kí Ọlọ́run sì dáàbò bò kó tún sọ di tẹ́ḿpìlì tirẹ̀. And he said, Ó wá wípé I will deceive them. má tàn wọ́n jẹ. Revelation Ìwé ìfihàn chapter. Revelation ìwé ìfihàn chapter 12. orí ìkejìlá Verse 9. ẹsẹ̀ kẹsàn-án. So the great dragon was cast out. A sì Now let's read from verse 7. And the war broke out in heaven, Michael and his angel fought with angel, and the angel and his angel fought. But they did not prevail, nor was place found for them in heaven any longer. So the great dragon was cast out, that serpent of old called the devil and Satan, who deceived the whole world. It was cast into the earth. That is how it's going to be cast out in your life. a lè jù sínú ayé bẹ́ẹ̀ la ó ṣe lè jù jáde nínú And ayé. his angels were cast out with him, his own demons. A sì lé àwọn áńgẹ́lì ẹ̀ jáde pẹ̀lú rẹ̀. Look at verse 10. Then I heard a loud voice saying in heaven, now salvation, 1, strength, 2, the kingdom of God, 3, and the power of his Christ, Jesus Christ. The power of his Christ of God. For the accuser of our brethren who accused them before our God day and night has become cast out, the last verse, and they overcame him by the blood of the Lamb, by the word of their testimony. They did not love their life today. Láti ẹsẹ̀ ìkejì ogun sì ń bẹ ní ọ̀run mákẹ́lì àti àwọn áńgẹ́lì ẹ̀ sì ń bá dágọ́nì náà jagun dágọ́nì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀ wọn kò sì lè ṣẹ́gun bẹ́ẹ̀ ni a kò sì rí ipò wọn máa lé ọ̀run a sì lé dágọ́nì ńlá náà jáde ejò láéláé rẹ̀ tí a ń pè ní èṣù àti sátánì tí ń tan gbogbo ayé jẹ a sì lé jù sí ayé bẹ́ẹ̀ náà la ó ṣe lé gbogbo wàhálà ayé rẹ̀ jáde lónìí a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú mo sì gbọ́ rárá láti ọ̀run wípé nígbà yìí
ní ìgbàlà dé ìyẹn àkọ́kọ́ àti agbára ìyẹn ìkejì àti ìjọba ọlọ́run wa ìkẹta àti ọlá Kristi rẹ̀ ìyẹn ní ìkẹrin nítorí tí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde tí ó ń fi wọ́n sùn níwájú ọlọ́run lọ́sàn-án àti lóru. Devil, Èṣù master planner. oníṣẹ́ búburú He has been working right from heaven ó ti ń ṣiṣẹ́ yìí láti ọ̀run against the temple of God. lòdì sí tẹ́ḿpìlì ọlọ́run. He saw heaven perfect. ó rí pé ọ̀run pé No wahala, no trouble. pé kò sí dàrúdàpọ̀ Everything pé organized. gbogbo ohun ló ń lọ lẹ́sẹlẹ́sẹ. And all the angels of God there also by power. gbogbo àwọn áńgẹ́lì ọlọ́run níbẹ̀ wọ́n dúró tagbára. Then the devil lifted up his ugly head and said, what am I going to do? I will deceive them in heaven. When they sin against their God, I will destroy their temple. ó sì ní ohun tí màá ṣe ni pé màá tàn wọ́n jẹ ní ọ̀run nígbà tí wọ́n bá ti lè ṣẹ̀ sí ọlọ́run wọn màá bà tẹ́ḿpìlì wọn jẹ́. And he made the angels to sin against God, and their temple was destroyed. Heaven scattered. Everything there ceased. No salvation, no joy, no peace, no power, no glory. The devil took over. nígbà tó sì rí èyí ṣe ó tan àwọn áńgẹ́lì jẹ ní tòótọ́ ó sì bà tẹ́ḿpìlì wọn jẹ́ nípa bẹ́ẹ̀ ọ̀run dàrú. Jesus came. ṣùgbọ́n Jésù dé. Jesus came. Jésù dé. Jesus Christ came. Jésù Kristi ó farahàn. By his blood. nípasẹ̀ ẹ̀jẹ̀. He broke the powers of the devil. ó sì fọ́ ipá Sátánì. By his blood. nípa ẹ̀jẹ̀ rẹ̀. He redeemed heaven from the hand of the devil. ó sì ra àwọn padà kúrò lọ́wọ́ èṣù. The covenant the devil walked upon, he broke the covenant by his blood. májẹ̀mú tí èṣù ń lò láti ṣiṣẹ́ ó fọ́ májẹ̀mú náà nípasẹ̀ The ẹ̀jẹ̀ rẹ̀. angelic covenant he used, the blood of Jesus broke it. áńgẹ́lì májẹ̀mú áńgẹ́lì tí wọ́n ń lò ẹ̀jẹ̀ Jésù sì fọ́ ọ. That's why I believe who said no covenant that is working against God's people that will stand from here today in the name of Jesus. Amen. ìdí nìyí tí mo fi gbàgbọ́ wípé kò sí májẹ̀mú tí èṣù ń lò lórí ẹnikẹ́ni níbí tí ó ṣiṣẹ́ mọ́ lé orúkọ Jésù. He broke the covenant ó ti bà májẹ̀mú náà jẹ́. and he took over. ó sì gbàṣàkóso. The royal scepter he thought he has taken away. ọ̀pá àṣẹ tọ́ọ̀tọ́ òun ti gbà lọ. Said he overcame him by the blood of the Lamb. ó ní ó sì ṣẹ́gun rẹ̀ nípasẹ̀ jẹ́ ọ̀dọ́ àgùntàn. And by the blood of the Lamb. nípasẹ̀ jẹ́ ọ̀dọ́ àgùntàn. And the word of his testimony. àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. And the word of his testimony. àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. They love no their life unto the ó ní wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn títí dé òde ìkú. This is what he did in heaven. ohun tó ṣe lọ́run rẹ̀ He lost the battle. ó ṣẹ́gun ogun. He lost the battle. ó pàdánù ogun náà. In heaven. lọ́run. The Lord Jesus rebuilt heaven. Jésù Kristi ó tú ọ̀run kọ́. Say, I heard a loud voice. Say, now salvation and strength and the kingdom of God and the powers of Christ came. ó ní mo sì gbọ́ ohun náà wípé nísinsìnyí ní ìgbàlà àti ìjọba ọlọ́run ni ó dé.
And also, he did the same in the Garden of Eden. bẹ́ẹ̀ náà ló sì ṣe ní ọgbà Édẹ́nì. He made men to sin ó tún mú ènìyàn ṣẹ̀ through disobedience. nípasẹ̀ àìgbọràn. He made men to ó sin. jẹ́ kí ènìyàn ó dẹ́ṣẹ̀. When a man disobeys, nígbà tí ènìyàn bá ti dẹ́ṣẹ̀. devil will have power over his life, his kingdom. Èṣù yóò ní agbára lórí ayé rẹ̀ àti lórí ìjọba rẹ̀. I hate disobedience. Ọlọ́run kórìíra àìgbọràn. He knew that if a man sinned, Adam and Eve, the image of God will forsake them. Their kingdom, their temple will be broken. Ó mọ̀ wípé bí ènìyàn bá ti ṣẹ̀, èyí tó jẹ́ àwòrán Ọlọ́run pé a ó bà tẹ́ḿpìlì wọn jẹ́, ògo wọn yóò sì di bàjẹ́. And that is what he did. Ohun tó sì ṣe rèé. That is what he did. Ohun tó ṣe rèé. And through that one, Nípasẹ̀ eléyìí, he made them to enter into a covenant. ó wá mú ọwọ́ májẹ̀mú mìíràn. Through the fruit they ate. Nípasẹ̀ èso tí wọ́n jẹ. So when you sin, Ìyẹn túmọ̀ sí pé tó bá ṣẹ̀, it made you to enter into covenant. á mú ọwọ́ nú májẹ̀mú. The generational covenant. Ìyẹn ni májẹ̀mú ìran dé ìran. He made you to enter into the covenant of blood. Ó jẹ́ kó wọnú májẹ̀mú ẹ̀jẹ̀. When you sin, Tó o bá ti ṣẹ̀, it removes crown from you. á ṣí adé kúrò lórí rẹ̀. It put curse. A sì wá fẹ̀gún dípò. The Lord cursed them. Ọlọ́run wá gbé wọlé. When a man sins, Nígbà tí ènìyàn bá ti ṣẹ̀, it becomes his children, sons and daughters of death. á wá di ọmọkùnrin àtọmọbìnrin Sátánì. And man began to experience tormentation from the devil. Láti ìgbà náà ni èṣù ti bẹ̀rẹ̀ sí ń dá ènìyàn lóró. Because his original plan is to destroy the agenda of God. torí pé ó àlàkalẹ̀ rẹ̀ gan ni pé kí ó lè bà ètò Ọlọ́run jẹ́. I am going to pray for you. Èmi náà sì gbàdúrà fún ọ. The agenda of God will be restored in this program. Amen. Ohun tí Ọlọ́run nílétò fún ọ, a ó dá padà fún ọ nínú ètò yìí. And Jesus came. Jésù sì dé. In Genesis chapter 3. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí ìkẹwàá. I'm reading that place before I read the last place and we rise up to pray. Màá sáré ka ibi tó kẹ́yìn. Á sì lọ gbàdúrà. Genesis chapter 3. Ìwé Jẹ́nẹ́sísì orí ìkẹta. Look at the love of God, the grace of God again that appear. Ẹ tún wo ìfẹ́ àti orí ọ̀fẹ́ Ọlọ́run bó ṣe tún farahàn. Genesis chapter 3 Jẹ́nẹ́sísì orí ìkẹta from verse 14. láti ẹsẹ̀ So ìkẹrìnlá. the Lord said to the serpent, that is the devil, Olúwa sì wí fún ejò náà pé ìyẹn Sátánì. because you have done this, Nítorí tí ìwọ ṣe you èyí, are cursed more than all cattle. a fi ìwọ bú nínú gbogbo ẹran. I want somebody to stand up before you sit down again. Mo fẹ́ kí ènìyàn kan dìde kí o tó padà jókòó. If you can answer a louder amen. Tó o bá lè ṣàmì tó dún dáadáa. From today, Láti òní lọ. the devil is cursed in your life. A fi Sátánì bú nínú ayé rẹ. Sit down. Jókòó. On your belly you shall go and you shall eat dust. Ó ní àyà rẹ nìwọ yóò máa fi fà, ó sì máa jẹ erùpẹ̀. So when a man allow the devil, he be eating dust. Bí ènìyàn bá ti fàyè gba Sátánì yóò máa jẹ erùpẹ̀ rẹ̀. Instead of good things. Dípò kí ó máa rí ohun rere. Instead of glory to cover. Dípò kí ògo kí ó bò ó. When you allow the devil, Tó bá ti fàyè gba Sátánì. and all the days of your life, Ní gbogbo ọjọ́ ayé rẹ, look at the grace of God. ẹ wo orí ọ̀fẹ́ Ọlọ́run. Everybody shout great grace. Orí ọ̀fẹ́ ńlá. You are not talking. Ó sọ dáadáa. Orí ọ̀fẹ́ ńlá. Shout it loud and clear. Orí ọ̀fẹ́ ńlá. Look at the grace. Ẹ wo orí ọ̀fẹ́ ńlá. And God said in verse 15, Ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. I will put enmity between you and the woman,
èmi ó fi ọ̀tá sáàárín ìwọ àti obìnrin náà. between your seed and her seed. láàárín irú ọmọ rẹ àti irú ọmọ rẹ. He shall bruise your head, òun ó fọ́ ọ ní orí. and you shall bruise his knee. ìwọ ó sì pa á ní gìgísẹ̀. You have power over the serpent. ó ní agbára lórí ejò náà. You have power over the devil. ó ní agbára lé èṣù lórí. Great grace has given it to us. a ti fún wa ní orí ọ̀fẹ́ ńlá náà. He said, I will put enmity ó ní èmi yóò fi ọ̀tá between you, sí àárín rẹ. the devil, ìyẹn Sátánì and the woman, àti obìnrin náà. and between your seed, àti láàárín irú ọmọ rẹ. and the seed of the devil, gbogbo irú ọmọ Sátánì and her seed. àti irú ọmọ tirẹ̀. That is all the children that woman will give birth again. ìyẹn ni gbogbo ọmọ tí irú obìnrin yìí yóò bí. That children of the woman ọmọ obìnrin náà will crush your head, devil. yóò fọ́ ọ ní orí ìwọ Will Sátánì. crush your head. yóò fọ́ ọ ní orí. Will crush your head. yóò fọ́ ọ ní orí. And you will bruise his name. ìwọ yóò sì pa ní gìgísẹ̀. Says Jesus. ìyẹn ni Jésù. Jesus. Jésù. Jésù He nìyẹn. has come to crush his head. ó ti wá láti fọ́ ọ ní orí. That's why when you look at the serpent, ìdí nìyí tó bá wo ejò look at serpent. ẹ wò dáadáa. You say snake. You see snake? ló bá ti rí ejò He's working upon prophecy. ó ń ṣiṣẹ́ lórí àsọtẹ́lẹ̀ The yìí. children of God never work upon prophecy. ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́run wọn ò ṣiṣẹ́ lórí àsọtẹ́lẹ̀. When serpent is wanted to bite any man, nígbà tí ejò bá fẹ́ bu ènìyàn jẹ where is he looking for? bọ́lá máa wá ẹsẹ̀ rẹ̀. The children of God don't forget about the ọmọ prophecy Ọlọ́run ti gbàgbé àsọtẹ́lẹ̀ yìí. because of sin, nítorí ẹ̀ṣẹ̀. because of love of the world, nítorí ìfẹ́ ayé. because of disobedience, nítorí àìgbọ́rọ̀. because of pride, nítorí ìgbéraga. and the devil begin to work against them. èṣù wa bẹ̀rẹ̀ sí You í ṣe lòdì sí will wọn. crush the head of the serpent. ó ti sọ pé wà fún ejò náà ní orí. I'm going to pray for you. bá sì gbàdúrà fún. That is prayer number 3. àdúrà kẹta nìyẹn. And this virtue will be restored. amen. a ó dá ohun rere yìí padà fún ọ. Lastly, lákòótọ́ Matthew chapter 16. Matthew orí kẹrìndínlógún. Matthew chapter 16, Matthew orí kẹrìndínlógún. verse 21. ẹsẹ̀ ìkọkànléníogún. From that time, Jesus began to show his disciples that he must go to Jerusalem and suffer many things from the elders and chief priests and scribes, and be killed. By the third day, he will raise up. láti ìgbà náà lọ Jésù sì bẹ̀rẹ̀ sí fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí òun kò ti lè ṣàì lọ sí Jerúsálẹ́mù láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbààgbà àti lọ́wọ́ àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé kí a sì pa òun àti ní ọjọ́ kẹta kí ó sì jíǹde. John chapter 2, verse 90. Jòhánù orí ìkejì. Jesus said to them, destroy this temple, and in 3 days I will raise it again. Jésù dáhùn ó sì wí fún wa pé ẹ wó tẹ́ḿpìlì yìí balẹ̀ ní ìjọ́ mẹ́ta ìlú ó sì gbé oró. That temple is the church of Christ. Tẹ́ḿpìlì yìí ní ìjọ Kristi. In the body of Christ. Ìyẹn ni ara Kristi. It is you that has given your life to Jesus. You are the temple. Ìwọ ni ẹni náà tí ó ti fàyè rẹ fún Jésù. Ìwọ ni tẹ́ḿpìlì náà. Temple. Ẹ wó tẹ́ḿpìlì yìí balẹ̀. On the third day. Ní ọjọ́ kẹta. On the third day. Ní ọjọ́ kẹta. On the third day. On the third Ní day. ọjọ́ mẹ́ta. I will raise it Èmi ó up. gbèrò. Stand up on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ̀. What has he destroyed in your life? Kí ló
tó ti wó kalẹ̀ nínú ayé rẹ̀? What does it destroy? Kí ni ohun tó wó kalẹ̀? Destroy this temple. Wó tẹ́ḿpìlì yìí kalẹ̀. On the third day, Ní ọjọ́ kẹta, I will raise it up. èmi ó sì gbé e ró. After he has established the prophecies Lẹ́yìn of the church. Ìgbà tó ti fìdí àsọtẹ́lẹ̀ nípa ìjọ múlẹ̀ On this rock I built my church. pé lórí àpáta ilé mi ó kọ́ ìjọ mi lé. Gates of hell will never prevail. Ẹnu ọ̀nà ọ̀run àpáàdé òdì sí nílé borí I rẹ̀. give you keys. Ó ní mo fún yín ní kọ́kọ́rọ́. But sins take it away. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ sì gbá lọ? It is the duties of Jesus. Ó jẹ́ ojúṣe Jésù. And he paid it by his blood. Ó sì san ìdíyelé náà nípa ẹ̀jẹ̀ rẹ̀. I continue tomorrow. Màá tẹ̀síwájú lọ́la. But if there is sin in you, Ṣùgbọ́n bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ nínú rẹ̀, if there is sin, you are not a part of those one is rebuilding by his grace. tí ẹ̀ṣẹ̀ bá ti ń bẹ nínú rẹ̀, ó sí lára àwọn tó fẹ́ fi oore ọ̀fẹ́ rẹ̀ gbéró padà. Bible says we are not saved by ourselves, it is by the grace of God. Bíbélì sọ pé kì í ṣe nípasẹ̀ ara wa la fi gba àwa là, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Put your two hands on your head. Ìwọ wá gbọ́wọ́ rẹ méjèèjì lé orí rẹ báyìí. Close your eyes. Kó o sì di ojú rẹ. I want you to pray this prayer. Mo fẹ́ kó o gbàdúrà yìí. For the name of Jesus, Orúkọ Jésù loud and clear. kó tún dáadáa. Jesus, Jésù, deliver my head from destruction of the devil. gba orí mi kúrò nínú ìdìbàjẹ́ Sátánì. From the deceptions of the devil. Kúrò nínú ẹ̀tànjẹ Sátánì. Make sure you shout. Jọ̀ọ́ kígbe ọ̀rọ̀ yìí o. Deliver my head from the deceptions of destructions of the devil. Olúwa gba orí mi kúrò nínú ẹ̀tànjẹ ìdìbàjẹ́ Sátánì. Open your mouth loud and clear. Amen, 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 amen. Amen. You are not here. O síbí o. If you see what is happening, Tó bá wo ohun tó ń ṣẹlẹ̀ the presence of the glory of God here, àti ìwàláàyè ògo Ọlọ́run níbí yìí, you will shout, wàá kéjù yẹn lọ. you will roar. Wàá bú. Call the name of Jesus like a thunder. Wàá po orúkọ Jésù, wàá jẹ́ kó dún bí àrá. Jesus, deliver my head. Jésù tú orí mi sílẹ̀ kúrò nínú ẹ̀tànjẹ èṣù. Open your mouth and pray. Deliver my head Orí mi sílẹ̀ from the deceptions of the devil. kúrò nínú ẹ̀tànjẹ Sátánì. Deliver my head Tú orí mi sílẹ̀ from the deception of the devil. kúrò nínú ẹ̀tànjẹ Sátánì. Deliver my head. Tú orí mi sílẹ̀. Open your mouth, open your mouth. Ọ̀la inú rẹ̀ sọ, ọ̀la inú rẹ̀ sọ. Lord, today, Olúwa I want to be lónìí, delivered. mo gbọ́dọ̀ gba ìtúsílẹ̀ o. Are you watching? Are you a spectator? Or you are here for something? Ṣé olóòrán ni àbí olùwòrán ni àfọ̀fẹ́ rí gbà? Lord, deliver my head. Olúwa tú orí mi sílẹ̀ Deceptions of the kúrò devil. nínú ẹ̀tànjẹ Sátánì. The deceptions of the Kúrò devil. nínú ẹ̀tànjẹ Sátánì. In Jesus' name we pray. Amen. Put your hand up. Ẹ bá wọ yín sílẹ̀. You want to pray. Ẹ fẹ́ gbàdúrà. Before I pray that prayer, Kó tó di pé mo wá gbàdúrà yìí. let me sing this song. Ẹ jẹ́ kọrin yìí. You are the Lord.
That is your name. We sing it very well. 3 times. wàá kọ́ lẹ́ẹ̀mẹ́ta. Glory, let me finish it. ẹ jẹ́ kó jáde We pẹ̀lú. never share your glory with anybody. Almighty God. That is your name. Hallelujah. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord. That is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anyone. Almighty God. That is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord. You are the Lord. You will never share your glory with anybody. That is your name. Hallelujah. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. Amen. You are here. ó wà ń bí. One. You have not given your life to Jesus. You are just a church goer. ó tí ìfàyè rẹ fún Jésù ó kàn ń lọ ṣọ́ọ̀ṣì. There is still a sin in your life. ẹ̀ṣẹ̀ ṣì ń bẹ nínú ayé rẹ. If you want it among those who will be revealed tó bá fẹ́ wà lára àwọn tí a ó tukọ̀ yìí and you want to drop that sin, tó sì fẹ́ kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀. and the sin is there, Jesus is not there. bí ẹ̀ṣẹ̀ yìí bá ti ń bẹ níbẹ̀ Jésù ò lè sí níbẹ̀. Raise up your right hand. I want to pray for you there. gbọ́wọ́ rẹ ọ̀tún sókè mo fẹ́ gbàdúrà fún ọ níbi tó wà You yìí. know there is a sin in your life. ìwọ mọ̀ pé ẹ̀ṣẹ̀ kan ń bẹ nínú ayé rẹ. Without wasting time, láì tiẹ̀ fàkókò ṣòfò. without wasting time, láì fi àkókò ṣòfò. I am praying for those people that are lifting up their hand. mò ń gbàdúrà fún àwọn tó gbọ́wọ́ wọn sókè yìí. As I will be praying for you, come forward, come to the presence of this podium. ní bá ṣe ń gbàdúrà fún ọ máa bọ̀ níwájú níbí yìí. Father, and I'm praying for them. bàbá mò ń gbàdúrà fún ọ. Begin to come in. ẹ God máa bless bọ̀ you. ẹ máa bọ̀ bẹ́yẹn. God bless you. ọlọ́run bùkún fún yín o. God bless you. ọlọ́run bùkún fún yín. I worship you, Lord. ọlọ́run mo dúpẹ́ o. I bless you. mo yìn ọ́ o. I give you praise. mo fi ọlá fún orúkọ I rẹ. give you honor. mo fi ìyìn fún orúkọ rẹ For o. these people that are fún coming out to you, àwọn tó ń bọ̀ sọ́dọ̀ rẹ yìí. thank you for their life. a dúpẹ́ fún ayé wọn. Thank you, Jesus. Jésù ò ṣe. Jesus that loved them. Jésù tó fẹ́ràn wọn. Jesus that wanted them. Jésù tó fẹ́ wọn. Jesus the King of Kings. Jésù ọba àwọn ọba. We bless your name for them. a fi ògo fún wọn You yín fún wọn. died for them. nítorí pé ẹ kú fún wọn. You died for ẹ them. kú fún wọn. I thank you, Lord. mo dúpẹ́ olúwa. Be thou exalted in Jesus' name. ìgbà lórúkọ Jésù. I bring them before you that the devil will not have them again. Jésù mo mú wọn wá sọ́dọ̀ yín pé kí èṣù kó má ṣe nípa That nínú ayé you wọn might mọ́. save their soul pé kí ẹ gba ọkàn wọn là. and deliver pé them kí ẹ sì tú wọn sílẹ̀. and remove sin in their kí ẹ life. mú ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. And you deposit yourself into their kí ẹ sì life fi ayé sínú ayé wọn. in the name of Jesus. Amen. That you forgive them pé kẹ́ dáríjì wọn. all their sins gbogbo ẹ̀ṣẹ̀ wọn. in the name of Jesus. Amen. Thank you, ẹ Father. ṣeun bàbá. I want you to say after mo me, fẹ́ kẹ́ wá sọ́tẹ̀lé mi o. Lord Jesus, Jésù olúwa I come to mo you. tọ̀ ọ́ wá. I give my life to mo you. fayé mi fún ọ. I surrender myself mo kíra mi fún ọ. and I accept you mo gbà ọ́ as my Lord gẹ́gẹ́ bí olúwa and my Savior. àti olùgbàlà mi. I confess my sin. mo jẹ́wọ́ I ẹ̀ṣẹ̀. am a sinner. ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ ni mí. I will not sin again mi ò ní dẹ́ṣẹ̀ mọ́. from today. látòní lọ. Let your blood jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wash me. kó wẹ̀ mí mọ́. Let your jẹ́ blood kí ẹ̀jẹ̀ rẹ sanctify kó me. fọ̀ mí mọ́. From today, látòní lọ. write my name orúkọ mi in the book of sínú life. ìwé yìí. Take me gbà mí to the vehicle of salvation. sínú ọkọ̀ ìgbàlà. Thank you, Lord. ẹ ṣé bàbá. You have saved my soul lórí pé ẹ ti gba ọkàn mi là. in Jesus' name. Amen. Father, I declare their sins forgiven. Amen.
In the name of Jesus. Amen. And I surrender into your hand. Mo sì kó wọn sí yín lọ́wọ́ Before your throne of mercy. níwájú ìtẹ́ àánú yín. Let your grace enter into their life. Kí orí ọ̀fẹ́ yín wọnú ayé wọn. I declare your soul Àṣẹ kékeré ọkàn yín. be born again. Kó di In the àtúbí name of lórúkọ Jesus. Jésù. Thank you, Ẹ Father. ṣé bàbá. You are Ẹ saved. ti di You are àtúbí. delivered. Gbà In the name of ní Jesus. orúkọ Jésù. In Jesus' name we pray. Amen. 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 All of you listen to me. Gbogbo yín ẹ gbọ́ mi o. I have a few minutes. Láàárín ìṣẹ́jú díẹ̀. Listen to me. You are born again Ẹ now. ti di àtúbí báyìí You o. are now a child of God. Ọmọ Ọlọ́run ni yín báyìí o. Don't go back to Ẹ sin. má padà sínú ẹ̀ṣẹ̀ o. One day was one day like you Ọjọ́ kan bíi ti yín yìí in my life nínú ayé mi that I came out. tí mo tọ̀ I Jésù wá. surrender myself to Mo sì Jesus. fi ara mi fún. And since then, Láti ìgbà náà, He has never disappointed me. kò tójú tì mí o. I would like you to go to this Mo side. fẹ́ kẹ́ lọ sí ìhà yìí. These people Àwọn tẹ́ ń wò tán dúró that are yìí. here, Ẹ lọ́dọ̀ they have wọn. something to do with Wọ́n you. ní nǹkan kan tó fẹ́ And the woman béèrè here, lọ́wọ́ yín. they will write your name, Àtọkùnrin àtobìnrin. they will write your number. Wọ́n kọ orúkọ They yín will àti do nọ́mbà something yín. for you. Can you Láti go wọ́n for ní it? nǹkan tó fẹ́ ṣe Go fún there yín. with them now. Ẹ jọ̀ọ́ ẹ tọ̀ wọ́n lọ. Go there with them now. Ẹ tọ̀ wọ́n lọ. Everybody shout a big hallelujah. Gbogbo ènìyàn hallelujah ńlá. Hallelujah. I promise you I'm going to pray some prayers for you. Mo sọ fún yín pé mo fẹ́ gbàdúrà kan fún yín. Everybody lift up your two Gbogbo hands. èèyàn gbọ́wọ́ méjèèjì sókè. Lift up your two Ẹ hands. gbọ́wọ́ méjèèjì sókè. Pray the prayer like never before. Ẹ gbàdúrà yẹn bí ẹ ò ṣe gbà á rí. Every seed of the devil Gbogbo irúgbìn Sátánì in my body, nínú àgọ́ ara mi. get Ó yá out. jáde. Gbàdúrà lórúkọ Jésù. Ẹ wo bó ṣe ń gbàdúrà yìí o. Look at the way you are praying the prayer. Ẹ wo bó ṣe ń gbàdúrà Look at the yìí o. way you are praying the prayer. Fẹ́ràn ara rẹ o. As if you don't love yourself. That is the first prayer. Àdúrà àkọ́kọ́ nìyẹn. In Jesus' name we pray. Amen. I want you to repeat that prayer. Mo fẹ́ kó tútù àdúrà yẹn gbà. I have only 3 prayers then Ó I kú pray for you. àdúrà mẹ́ta màá sì gbàdúrà fún yín. Anything can be the seed of the devil. Ohunkóhun ni irúgbìn Sátánì yìí lè jẹ́. That is the first thing he gave to the Adam and Eve. Ohun àkọ́kọ́ tó fún Ádámù àti Éfà nìyẹn. He planted his own seed. Ó mú irúgbìn tirẹ̀ sínú ayé wọn. It was that seed that make his covenant to enter into them. Òun ló fi okùnfà májẹ̀mú tèṣù nínú ayé wọn. Pray it loud and clear. Ìwọ wàá gbàdúrà yìí dáadáa ní o. Seed of the devil Irúgbìn Sátánì in my life. nínú ayé mi. You shall come out. Wàá pariwo jáde. Dúró. Ó lè jẹ́ àìsàn ni. That can be sickness. Ó lè jẹ́ ohunkóhun ni. It can be anything. Ó lè jẹ́ ohunkóhun ni. It can be anything. Orúkún Sátánì Every seed of the devil nínú ayé mi. in my life, Nínú ilé mi. in my room, Orúkún Sátánì. every seed of the devil. Àwọn áńgẹ́lì ń bẹ lọ́dọ̀ rẹ The tẹ̀lé o. angels are there working with Àwọn you. áńgẹ́lì ń ṣiṣẹ́ yẹn. They are doing the work. Ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ rẹ̀. Holy Spirit is working. Orúkún Sátánì. Every seed of the Nínú devil ayé mi. in my Ó life, yá jáde. I command you Fi out. ayé mi sílẹ̀. Depart from my life. Fi ayé mi sílẹ̀. Depart from my life. Fi ayé mi sílẹ̀. Depart from my life. Fi ayé mi sílẹ̀. Depart from my life. Yes, in the name of Jesus. Ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Amen. Ẹ gbàdúrà eléyìí. You pray this one. Gbogbo májẹ̀mú tí Sátánì ti gbé wọnú ayé nípasẹ̀ irúgbìn rẹ̀. Every covenant that the devil has imported in my life through its seed. Májẹ̀mú ìdílé ni. Household covenant. Májẹ̀mú kí májẹ̀mú. Any covenant Tó bá ń ṣiṣẹ́ nínú ayé mi. that is working in my life.
Ẹ̀jẹ̀ Jésù ó yá máa Let the bàjẹ́. blood of Jesus destroy Ẹ̀jẹ̀ it. Jésù sọ̀dá sàn. The blood of Jesus render it useless. Eléyìí á dàbẹ́ ni pé òun jìjà kadì This gidi. one you'll be as if you are resting. Wàá bẹ̀rẹ̀ sí kọ́ máa jẹun yẹn. You'll be rejecting those Wàá covenants. bẹ̀rẹ̀ sí bírèkì ẹ̀. You'll be breaking those Wàá máa covenants. jẹun yẹn àtẹ̀mí máa You know jẹun. that covenant and the Ìyá ayé mi secret sá of that kọ́ covenant. yá. Yes. Gbogbo májẹ̀mú Sátánì ọ̀gá. Every covenant of the devil. Àǹtí ọ̀gá Sister, you are not praying the prayer. Brother, you are not praying the prayer. ó gbọ́ tẹ̀símọ́nì nígbà dáhùn. You will hear when people will begin to give the testimony. Every covenant of the devil Gbogbo májẹ̀mú Sátánì in my life nínú ayé mi working against my life. tó ń ṣiṣẹ́ lòdì sí ayé I mi. renounce Mo you. kọ̀ ọ́ sílẹ̀. In Jesus' name we pray. Amen. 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 Told you I'm going to bring you back to one prophecy. Mo sọ fún ọ wípé màá mú ọ wá sínú àsọtẹ́lẹ̀ kan. Of authority that children of God lost. Ìyẹn ni àṣẹ tí àwọn ọmọ Ọlọ́run pàdánù. The type of the child shall crush the head of the serpent. Ó ní irú ọmọ rẹ̀, ó ní yóò sì fọ́ orí ejò We náà. are not called to fear the devil. A ò wá láti máa gbẹ̀gẹ̀dẹ̀ níwájú Sátánì. We are more than conquerors. Nítorí pé àwa ju aṣẹ́gun lọ. No matter any revelation, Ohunkóhun tó wù kó jẹ́ ìfihàn I náà. have one power A ní agbára kan to crush it. láti fọ́ ọ lórí. Unless you are not the child of God. Àyàfi tó o bá ń ṣọmọ Ọlọ́run. Unless you are not the child of God. Àyàfi tó o bá ń ṣọmọ Ọlọ́run. But the animal, the devil, Ṣùgbọ́n Sátánì ejò. all of them carry out the prophecies. Gbogbo wọn ló tẹríba fún àsọtẹ́lẹ̀ náà. They carry out their own Wọ́n prophecies. ṣiṣẹ́ tiwọn. They be looking for your name. Wọ́n á máa wá ìgègísẹ̀ rẹ To badge. láti pa ọ. Sing this song. Ìwọ wá kọrin yìí. That will be the last prayer now. Èyí ni ó sì jẹ́ àdúrà sí akẹ́kọ̀ọ́. Oṣó tó bá dojú kọ mí. Bí wò olùgbàlà. Bí wò bàbá. Àjẹ́ tó bá dojú kọ mí. Bí wò olùgbàlà. Bí wò bàbá. Èmèrè tó bá dojú kọ mí. Bí wò olùgbàlà. Ayé tó bá dojú kọ mí. Bí wò olùgbàlà. Ayé tó bá dojú kọ mí. Ẹ bá kọ́ lọ. Amen. Ẹ bá ẹni tó gbàdúrà. Before I pray, Ẹ kọrin sí ẹlòlò sí. you will sing and dance to it. Òjò tó bá dojú kọ mí. Amen. Listen to me how I sing it. That's how the Ẹ Lord fetí sí bí Olúwa ṣe ní ká fọ́ yẹn. That's how the Lord is giving it to me. Ọlọ́run ti fi fún mi nìyẹn. It's a song I have had more than 50-something years ago. Ó jẹ́ orin tí mo ti gbọ́ láti bí 50 ọdún sẹ́yìn. Òjò tó bá dojú kọ mí. Listen to me. Bí wọ́n olùgbàlà. Bí wọ́n bàbá. Àjẹ́ tó bá dojú kọ mí. Sọ̀rọ̀. Olùgbàlà. Àjẹ́ tó bá dojú kọ mí.